Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين آمين آمين اللهم صل صلاة مؤسنة على سيد المؤسنين آمين وعلى آله وصحابه حق قدره ومقداره العظيم آمين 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 اللهم كبر جدوما Pelunda salati Olorun ka gbarigida o ma pelunda salati Pelu Sheikh Soibul ile ya eyin odi Pelu Sheikh Soibul Bayan ile ya eyin odi Bogbo ku muzulumi Olorun ke won gbagbo won Gbogbo oku musulumi Olorun ke won gbagbo won Olorun ka gbarigida o ma pelu inda salati pelu Sheikh Soibul ile ya eyin odi Gbogbo oku musulumi Olorun ke won gbagbo won Bismillahir kul huwallah Bismillahir rahmanir rahim kul huwallah ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad amin Ki Olorun Ola Olorun koma ba nabi wa Muhammad sallallahu alayhi wa sallam Asaku bo ore asalatu Gbogbo awon eni Olorun ti won ti lo ni aye ta wa nbe yi Balateri Baba koko ninu ile yi ninu ebi yi titi bi won ti telera won bi won ti telera won bi won ti telera won o fi wa deri baba wa Imamu Gambari Tana radiyallahu ta'ala anhu Baba dada Baba oni nure Baba ti won feran omo olomo gege bi won ti feran omo ti won Oba mi ki sojoro afawa kankan wi Oba mi ki sojoro gaka ki si sesi ma Olorun lowo n to ba fe se na ni o se gbogbo n to ba wa se I ma nidi to fi se Oba mi a ma tori ana tun oni se nigba mi a si ma fi ya tana ba oni je fawon mi Baba wa Imam Lana Allahu ta'ala anhu ninu eni ti Olorun ni o sumo won die mo wa nbe yo mo ya yin lenu aba kankan wi
emi ati ajizak se pe azaka ko won ni leke un bi ri oni ye awon eyan temi pelu afawa isakoro namalla hayatuhu ta wa gba saada leke won bi ta lo fun to bi travel to bi lole larbawa ta ba ti wado won pe bye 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 won ni kile fe kan ta fe ni won si da wa lohun ko wa si gbogbo bi ton ba ti ba mi pade bi mo ti kere mo yi won di mo mi won mo wa sadua fun mi adua nla nla adua nla nla oro kan sele ladugo wa lodun kan a fe se nkan kan aroye kan ti wa sele to fi bi pe won ti ran enikan wa ba won ti won lawon wa won wa soro fun mi mo ni wa ba imam gambari mo ni won wa mo ni e je kemi o lo mo ba pe aji zaka oro bayi bayi sele mo ni mo de ki aba imam wa bi kini e ja lo ba ti salama si won ta wole won ti o ti ti mo ri bye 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 won ni kile fe mo ni ta fe na ni pe won le ti le ni wa bo si fe ke wa ko won ti e mo pe mo mo yin won ni ago melo ni mo lago mesan won ni pelu ogun olohun ago mesan olu ba mi nbe ni o pe eni ti o ba wa won ba mi nbe ni wallahi be lori iye dada be ti won wa se oba mi e fi rare ara ko fi rare na ni gbogbo wa yi tun ba bi salekun ke fun won amen ba bi salekun ke fun won amen ira pe samina ko lo ke dada amen baba wa gba baba wa imamu gambari loni Eja se sheu Sheikhu Eja se le kan si Sheikhu se le kan si Sheikhu Wallahu ya'zimuka minan nas la takhaf darakan wa la takhsha wa la hawla wa la quwwata illa billahi al-ali al-azim Gbogbo nto lon se fun won ti won rerin si Olorun mojo dekun Amen Baba wa gba baba mufassir baba wa ti o wo jiddu Gbogbo nto lon se fun won to won rerin si olomojo dekun amen baba mufassir baba wa sanusheu gbogbo n tolo se fun won to won rerin si olomojo dekun baba muqaddam agba baba wa damboronu olomojo won mapada sibu amen gbogbo awon afa wa awon baba wa be ladugo yi olomojo kon mapada sibu amen boki baba wa khalifa Allah hayatuhu olon wala dada awon te gbaye fun to e pe le ri bele yin na duo Olorun je ma pada sibu. Amen. Je ri aye na lope. Amen. Bukin. Mo wa ki afa wa Soibul. Afa wa kankawi. Adabalah hayatuhu. Ife ko senti o le se. Ololufe mi ni won pupo. Won tun wa pe mi fun ololufe mi. Bi akoko yi se le to kojo pe mo sa koda aji zaka ba mi denkun le bo hun fe mo bo ni nlo mo ni bo kan fe tara se nkan kan be hun ni eyin gbodo fi fe sere eyin gbodo fi oju fe gbole olohun atana muhammad tan fe lara wa wasallam o teyin nbere olohun mo fi le yin lowo amen amen o ki awon ustaz wa nuru faido afa wa sise o baba wa nurul faido mo fi won kin eyin o ni ma pada sibu amen awon agbalagba o pe fun wa amen awon alfawa nam afawa kan kawi o ki eyin na e da kun gbogbo eyin baba baba gbogbo eyin alfa afawa ba me yi afawa ton se roido fun gbogbo eyin afa tori asiko seju me dogun na ni mo fe lu e da kun o ki gbogbo wa pe salamu alayhi wa alaykum warahmatullahi wabarakatuh alaykum salam wa rahmatullahi wabarakatuh wa ki lawyer wa ti won je baba olomo kejira
Baba Olomo eyin baba Olomo mejeji atemi pelu re gbogbo baba Olomo ti oba mo so pe ya bunaya yo je kankan aye ni ya bunaya e wa nu baba Olomo ti o mo so pe ya bunaya aye ya bunaya la wa yi ati laaro ati losan ati lale ya bunaya agbata nabi lukmanu nwe hun n ko wa leko ti sin kale ni
a se se bo si aye ya bunaya gangan ni to ba ti se suru de bi pe o le ma so pe ya bunaya omo re o ya bi o ti fe wa ife ko la lukun manu libuni wa wa ya izu ya bunaya omo mi ma moti o ya bunaya omo mi ma mugo ya bunaya omo mi ma wo egbe okunku o ya bunaya omo mi ma jale o ya bunaya omo mi ma lagidi o ya bunaya omo mi ma puro o ya bunaya gbogbo wa yi ya bunaya lo ja yaba ti ayi ko sin to so yin di lawyer ya bunaya ni omo mi nti mo fi o se ni ya bunaya omo mi mo fi o wulo ya bunaya omo mi mo fi o kewu ya bunaya omo mi mo fi o kawe ya bunaya omo mi mo fi o farabale ya bunaya lo so gbogbo wa di ba ti dai e ri pe ni ti o ba ri ba ti ri baba re o se ya bunaya ni kilo wi ya bunaya la tushriki billahi inna shirika la zulmun azim gbogbo gba ni ko mo pe omo re iru aso owo lo tun wo yi iru sokoto owo lo tun bo yi iru rin wo lo rin yi iru ore wo lo n ba se yi ati bo si aye be e ri bi awon omo tin di ekun fa awon obi won ni e ri bi awon opolopo omo tin di banuje fa awon obi won ni e ri ba awon omo tin pa ya awon lekun ti won pa baba awon lekun ni o so pe ya bunaya ni o da keyan pe olohun ni pe olohun sanu wa lere omo yi olohun sanu wa lere omo yi amo tohun ti bo tin pe olohun na afi ko tun pe omo re na pe ya bunaya ni ti mo fi oya ni Ise kola lukumanu libuni wawa ya isuhu ya bunaya la tushiriki billahi inna shirika la zulmun azim eyan bodo busy debi komo laye lati ba omo re soro o bodo busy debi lati ma ko omo re koko awon raye nti wa awa ta ti ji laaro ta ti lo bi ise to ba de lale o sunkun lere omo afi ko omo so pe ya bunaya ya bunaya la tushriki billahi inna shirika la zulmun azim se gbogbo awon omo ti won ya yakuya sawon aje na ni won se won sáwọn oso náà ni ń se wọn sásàsí ni sẹlẹ yín burú náà ni torí pé ní kálukú ń wí nísìnú pé ilé wa burú bílẹ̀ yín bá burú ìwọ òde buyọ ni bílẹ̀ yín bá burú ìwọ náà buyọ bí wọn bá ti bu iyọ síbi irú kò ní bàjẹ́. ìkọ́ lẹ́nu kú máa nù líbù ní ìwà wà yẹ ìṣù yá bùnáyà la tó ṣìríkì bí láàyè. Níjọ́ ló bí ọmọ rẹ pé ọ̀rẹ́ tó mú wálé yọ ọmọ bo ni níjọ́ bí ọmọ rẹ rí pé ará bo lọ́rẹ́ rẹ yìí ọ̀rẹ́ lọ sọ ọmọ mi ìdàmúgbó ọ̀rẹ́ lọ sọ ọmọ mi ìdọ̀mùtí ọ̀rẹ́ ló mú ọmọ mi ìwẹ̀ ẹgbẹ́ òkùnkùn ọ̀rẹ́ lọ sọ ọmọ mi ìdẹni tí ẹnu ìyá rẹ ọ̀ka mọ́ ọ̀rẹ́ lọ sọ ọmọ mi ìdẹnu tẹnu bàbá rẹ ọ̀ka mọ́ ọ̀rẹ́ lọ sọ ọmọ mi ìdẹ ọmọ tí ò súnlé mọ́ tó yẹ yàkúyà a ti bá ayé débi pé ọ̀gbọ́dọ̀ mọ́ wo ọmọ ràn o tí ò wọlé mọ́ ọ̀rẹ́ lẹ́lọ mí tẹ̀lé lọ ya bunaya ya bunaya la tushriki billahi inna shirika la zulmun azim inna shirika la zulmun azim ti gbogbo abiyama aye ba fọmọ laye pe ko mo lo bo ti wu ko ti e to seyin ti le yin sumoja to tun wa titi bayi afi keyan mo dake o gbogbo ogba ni ọmọ pariwo ya bunaya tilẹ̀ yín kọjú sí títì tó tún súnmọ́jà
o gbodo dake ya bunaya ni omo wi ya bunaya la tu shiriki billahi inna shirika la zulmun azim eja fi esi gbogbo awa bi amo olohun ni se gbogbo nkan a ma fowo fa po gbogbo opolopo omo to pada yaya kuya a fowo fa obi omo ni tori pe opolopo obi omo nwo moran ni ko somo ti fe yare awon obi wa ni won oni gba bo so be ni odo ba me yin jo ni ti mo wa mo ni ba nabi na se yahun bo se yahun ko fe ya alayhi wasallam anabi gan fe ya bo ti yahun olodun ni ogba fun olodun ni ogba fun tori pe ngba won so fun pe ikira oni ma anabi kari into I want to look back. I need kira. What jagbe money? Have you called jagbe mama? To ba so fun mo pe lo le iwe yolo won lo. Tori pe ngba won so fa nabi na pe kira oni ma na bi kari. To ba lo mo lo le ke yolo won lo. Won so fa nabi na pe kira oni ma na bi kari. Won wa jagbe mo pe o da kira bismi rabbika alladhi khalaqa. Ale o kabo. Nti o wulo fun o. Oh, gbodo dake edakun gbogbo awa tan bi mo ati lokunrin ati lobinrin message to mo fe pass nanu ta lo mo re nba rin iru ore wo lo ni ibo ni won ti bi ore hun kini won se nle awon ore re awon ore omo re iru wa wo lo re wa ko omo re ajabi salami la tatakhis illa illa labiba illa labiba khalila wasilim bi namzika kayta insha tawila wa sahabu rakika tabuhi tasida dirikata wasina jamila in aradita jamila la tatakhisi abi la tatakhis illa labiba ghalila wasilim li nafusika kayta insha tawila wasahabu ghaqika tibui tabui tasidudurikata wasina jamilan in aradita jamila tatakhis illa labiba khalila erakun ebe ti mo fe be gbogbo eyin abiamonu temi na je kan be ti wo na je kan be pariwo fo mo re pe la tatakhis illa labiba khalila eni re ni obarin o si pa omo re lase ko re re ni ko ni loya e ri awa ore re te ni ni lo je ki joko yo ri bayi joko yo wa farabale eleri bu nbe nu awon afa na o ke se gba afa le le rire o koni mi ni pe se ba awon afa ni nba rin uhun alakobala afa mi koni mi ni eyan le ja afa koja alakoba ai moye ama ba eni re e ba eni re rin la tatakhis illa labiba khalila wasilim bi nafsika kayta shatawila eni to encourage re to ba nba oloroju se oni debi ton lo boro ameni ti o ma so pe kilo tun kan e mo ja joko bayi awon ta jo ka primary school won ti se degree won won ti ni smo abi kini won ma ni won ti se master ti won eni ti o ma so be ni oba se mo be ni jo pe mi ta wa na bade yi na o to bo lo bade eyo gbiyanju ni to fi ku naam wasilim bi nafsika kayta isha tawila wasabraki katabu ita
bọ̀tán wọ́n sì náà jẹ́ mi láwọn ìní àdìtà jẹ́ mi láwọn. Kọ́dà bẹ́yàn bá mọ́ ọmọ lọ léèwé iléèwé táwọn ọmọ rẹ bá pọ̀ ní ọmọ ọmọ rẹ lọ. Àwọn alákọ̀wé mọ ṣe kinní kan ó make sense. Ojú tálíkà làwa mọ fi wò ni iléèwé wo ló súnmọ́ àdúgbò wa gbogbo ọmọ rẹ ojú kan náà ni ó kó wọn sí kò make sense lọ títí. Àwọn tí wọ́n gbọ́n tí wọ́n mọ bí wọ́n ti tọ́ ọmọ nínú ayé wọ́n kó ọmọ lọ iléèwé kan náà. Àwọn ọmọ yóò pe Samsudeen àwọn alágbájá mẹ́bẹ̀ yóò ti ọmọ rẹ̀ méjì síbẹ̀ yóò tún wo pé Ansarul Islam kan nísàlẹ̀ àlùkò àwọn alágbájá mẹ́bẹ̀ yóò tún ti ọmọ rẹ̀ kan síbẹ̀ yóò tún wo pé skul kan ní ìpàtà àwọn kìnìún náà mẹ́bẹ̀ yóò pín àwọn ọmọ rẹ̀ síbẹ̀ yóò wo pé ti bí àwọn ọmọ Afáso Ebu wà níbẹ̀ ọmọ rẹ̀ ó lè sọ rẹ̀ pẹ̀lú ọmọ Afáso Ebu. Ibi ọmọ àfáwa Nuru Fedo mbẹ́mbẹ́ yóò tún ní káwọn ọmọ rẹ̀ lọ wọ́n lè kẹ́kọ̀ọ́ ọ̀dọ̀ àwọn ọmọ Nuru Fedo ló fi já sí pé àwọn ọmọ olówó tí wọ́n bá kàwé tán kìí gbé dáa fún wọn torí pé wọ́n tì wọ́n bọ ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti bá àwọn ọmọ èèyàn gidi ọ̀tọ̀ọ̀tọ̀ pàdé a máa wà ojú kan náà láàkó gbogbo wọn sí ògèdè pọ́wà nítòsí tó òní mọ́ gbowó ọkọ̀ tá a sì ní fún wọn lówó oúnjẹ tó mọ̀ wálé wá jẹun á rọ gbogbo wọn síbẹ̀ ìwà kan náà ni ọ̀wà wà lọ́wọ́ wọn gbogbo wọn wà jọra wọn àmọ́ tó o bá pín wọn síbi àwọn ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn ọmọ tó dá wà níbẹ̀ ìwà tó dá ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn kò wálé eríṣiríṣi ọ̀rẹ́ ni wọn mú wálé ìtẹ́ ń promote àwọn ọmọ olówó nùfà gbogbo wọn ni wọn lọ skul tí wọn ti bá àwọn ọmọ gidi pàdé tí wọn ti bá wọn sọ̀rẹ́ ìrìn àjò gbogbo wọn yá ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́mọ̀ rí lọ́dọ̀ wọn tó sì dá tí ó sì jọra wọn kọ́dà èyí tó bá jọ obìnrin tí ó bá lọ́kọ ọkọ tó dá ní òrì ni ara ẹni ẹ fiyèsí torí pé òní láṣiṣẹ́ ọ̀làlágbòwò iṣẹ́ là ń ṣe báyìí níta bá wá ṣe lérí ọmọ iye owó sẹ́ta bá ṣe lárìgbà lọ́la lára àwọn ọmọ wa subhanahu rabbika rabbil izzati amma yasifun assalamu ala al-mursalin wa alhamdulillah. Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.